Olorinei, Ricardo. Qual é o Olorinei? É menino. Su, o meu achei que ele é menino. Me bom. Shut up! Anyway, o Felino, o meu cotonou a mim, patapata. O meu new chain, new jewelries, new anything. Como é que eu Wọn ni ajá tó bá wọlé ẹkùn ó jọ lọ kó fi ẹjẹ wọ àbí ìwà gbádùn ni.